Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Ifá tí a fẹ́ ṣàlàyé ó kọ̀yàn lẹ́kọ̀ọ́ díẹ̀ ògbè atẹ̀ ló ń jẹ́ ògbè lọ́tún ìrẹtẹ̀ lósì òun là ń pè ní ògbè atẹ̀. Ó ní mo gbọ́n tán ní ṣàwo wọn nílé alára mo mọ̀ràn tán ní ṣàwo ọ̀nà òkè ìjẹrò mẹ́ẹ̀mọ̀ kọ̀ọ̀kan ní ṣàwo ọwọ́ ọ̀ràngún ilé ìlà agùn fọwọ́bagbá ajé tọ̀tọ̀tàn wọ́n ní wípé kán rúbọ mẹ́ẹ̀mọ̀ kọ̀ọ̀kan nìkan níbẹ̀ lẹ́yìn ní rúbọ èèpẹ̀ èjìnà agùnmálégbò ló kankan pọnmọ aráyé wọ́n lọ fún nǹkan ẹ wọ́n lọ fún èṣù ní nǹkan tí òun jẹ wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní dààmú àwọn ọmọ ìyá yẹn ọmọ mẹ́ta ọkùnrin mẹ́ta ló ń ṣàlàyé ń bẹ̀ àkọ́bí ẹni tó ń bí tẹ̀lé àti ibì kẹta sí wọn. Èṣù sọ̀rọ̀ ẹ̀ di èèyàn gidi ó ní ìwọ mo gbọ́n tán ó ní tiẹ̀ ò ní bàjẹ́ o ó ní kó jọ kó bá ń gba akọ ẹran sìn. Mo gbọ́ tán wò pé ìwọ bàbá ẹ̀ sórí ẹ̀ ò pé ni ibo ló ti rí tí wọ́n ti ń fúnyàn ní akọ ẹran sìn ìyẹn ò búkọ ẹni tó bá ti dá fọ̀hún ẹnìyẹn ò gbúdọ̀ jò búkọ jálẹ̀ ọdún yẹn ó dẹ̀ ní nǹkan tó máa fi ṣíṣe ifá ẹ̀ wà ń bẹ̀ tó jẹ́ pò búkọ náà máa fi ṣe fún ní ìdí èṣù. Ó ṣèpè fún bàbá mú búkọ ẹ̀ bàbá bá lọ ó bú bàbá dáadáa bí ẹni pé kò ná bí bàbá ṣe yíwọ kọ́nà ó padà sọ̀rọ̀ ẹ̀ di èṣù láàlú ògiri òkò ó wá mú mo gbọ́ tán òdè mọ́lẹ̀ òfò mo gbọ́ tán wá rìn kiri inú ìgboro ó ń jìyà kiri ibẹ̀ èèpẹ̀ èjìnà ó dè gbọ̀nà mo mọ̀ràn tán lọ kè ṣáwó ọ̀nà òkè ìjẹrò ó dọ̀dọ̀ mo mọ̀ràn tán ní bàbá mo rò pé orí inú yín ti ń ba tòde yín jẹ́ ibo lẹ ti rí téèyàn ti ń fúnyàn lákọ ẹran sìn téèṣù bá dẹ̀ ti dọ̀dọ̀ wọn ìgbà tó kọ́kọ́ dọ̀dọ̀ mo gbọ́ tán ó ní kò ń fún léwúrẹ́ pé oṣù mẹ́fà ewúrẹ́ yẹn ń bímọ méjì ó ní ó máa bímọ nígbà méjì nínú ọdún kan. Mo gbọ́ tán lè lọ ó ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mo mọ̀ràn tán ní bàbá ibo lẹ ti tákọ ẹran ti ń bímọ rí tẹ́ tó sọ pé kí n bá yín sìn débi tá a ti máa pín ọmọ tó bá ti bí. Ó ní bàbá tẹ bá máa tètè lọ mo máa fi nǹkan burúkú ṣe yín. Èṣù gbéra ó lọ bí èṣù tún ṣe dé kánà ó tún rọra mú mo mọ̀ràn tán ó dè mọ́ àkàtà ara ẹ̀ òfo ẹ̀ ìyẹn bọ́ ẹran ara ẹ̀ tí ò ṣe kíní bẹ̀rẹ̀ sí ní jẹ̀yà kiri ìgboro. Mẹ́ẹ̀mọ̀ kọ̀kọ̀ tó ṣọmọ ìkẹyìn wọn wéléńje ó ti gboko aláwo lọ ó ti ní kó yẹ̀hún lọ́wọ́ kan bòwò wọn ti bá dáfá ó gbé àtẹ̀ lódù tó balẹ̀ wọ́n ní wípé kó lọ bo èṣù ń bibẹ̀ wípé wọ́n wá ṣe ìdánwò fún ìdánwò lèṣù ń ṣe fún wọn bó ṣe dọ̀dọ̀ mẹ́ẹ̀mọ̀ kọ̀ọ̀kan ní bàbá ẹ mẹ́ran wá jẹ́ kí n bá yín sìn ó ní pé ẹ sọ pé oṣù mẹ́fà ló ń bímọ ní rárá o ó ní oṣù mẹ́rin ló máa ń bímọ ó ní ó dẹ̀ kéré jù ó ná bí tó ọmọ méjì ó ní nínú ọdún kan ló yẹ kó bímọ nígbà mẹ́ta ó wá bá ó gba òbúkọ yẹn lọ́wọ́ èṣù ó ń sìn lọ èṣù padà sílé ó kù ọjọ́ mẹ́ta ọ̀sẹ̀ mẹ́ta oṣù mẹ́ta ọdún mẹ́ta kò tiẹ̀ pẹ́ rárá ó ti àpẹẹrẹ ara ti sọ pé èṣù ti fẹ́ wá béèrè ẹran ẹ̀ bí mẹ́mọ̀ kan ṣe rọra gbé òbúkọ èṣù jáde nìyẹn bó ṣe rọra pa òbúkọ ọ̀hún nìyẹn ó fọ̀bẹ sí lọ́rùn pa ó pin kiri àdúgbò ìgbà tó máa pin kiri àdúgbò kí mẹ́mọ̀ kọ̀ọ̀kan ṣe mẹ́mọ̀ kọ̀ọ̀kan wá káwọ́ mérí ó ṣanra ẹ̀ mọ́lẹ̀ ó yí rẹ̀ mọ́lẹ̀ bítíbítí ó wá ń lọ sọ́dọ̀ èṣù ó ní bàbá ó ní kó gbà ń kalẹ̀ ó ní wípé àwọn ará àdúgbò àwọn ará ìlú wọ́n ti pa ẹran tó gbé òun fún wọ́n ti pa ẹran tó gbé fún òun sì jẹ àwọn ará ìlú pa ẹran yẹn kẹ̀ báwo ló ṣe ó ní bàbá ẹ má sọ̀rọ̀ ẹ má bọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé òótọ́ ni lára àwọn tí mẹ́mọ̀ kọ̀ọ̀kan tó pín ẹran fún tó bá ti kan lẹ̀kùn lé wọn kókókó ìyá lágbájá
ẹran àná ibo ló kàn yín bẹ̀ àwọn yẹn náà ibi tó bá ti fún wọn ó lè jẹ́sẹ̀ ló fún wọn wọ́n á ní ẹsẹ̀ ló kàn wọ́n o á ní ẹ má sọ̀rọ̀ mọ́ á fawọ́ bàbá á ní bàbá ẹ má bọ̀ ẹ tú lọ sọ̀dọ̀ ẹlòmíì kókó ìyá làkàṣègbè ibo ló kàn yín lára ẹran àná ìyẹn lè sọ pé ibi itan ẹ̀ ní ibi tó dẹ̀ fún wọn ni wọ́n á ní ẹ má sọ̀rọ̀ mọ́ ó ti da tó fà kúrò ńbẹ̀ kò wá pẹ́ èṣù wa ní ó ti tó ó ní wípé òótọ́ ni nǹkan tó sọ yẹn pé àwọn ará àdúgbò ló pa ẹran yẹn jẹ ó wá ní ọ̀sábọ́sẹ́ oríborí àlọ́múlẹ̀ tọ̀gà ó ní gbogbo ènìyàn pátápátá kan ó ní kó máa fún òòyìn gbà òbúkọ ń dè ní òun náà ṣe ń fún èṣù ní òbúkọ títí dè ní mẹ́mọ̀ ó wá ní ìwọ mẹ́mọ̀ kọ̀ọ̀kan gbogbo ẹranko tá gbogbo ewúrẹ́ táwọn ọ̀wẹ̀ bá ti ń kówó ẹ̀yìn òbúkọ àjọ máa pín mẹ́mọ̀ kọ̀ọ̀kan ní bàbá mi ò ní ìdí ẹran àwọn ẹ̀gbọ́n mi tẹ́ ẹ ti dé mọ́nú àkàtà yín ni kẹ́ ẹ bá mi túlẹ̀ kọ́ máa tẹ̀lé mi lọlé kán lọ jẹ́ èèyàn bí wọ́n wá ṣe tú ó wá nù ti gbọ́ bó wá ṣe tú àwọn ẹ̀gbọ́n ẹ̀ lẹ̀ nìyẹn ó wá kó àwọn ẹ̀gbọ́n ẹ̀ lọlé ijó ni mẹ́mọ̀ kọ̀ọ̀kan jó tó dẹ̀ jẹ́ ibi kẹta sí wọn tó jó òun làbí gbẹ̀yìn wọn ni ó wá padà tó àwọn ẹ̀gbọ́n ẹ̀ làwọn ẹ̀gbọ́n gan inú wọn ń dùn wọ́n wá yin awawó yin fáyín Elédùmarè ọba tẹ́lẹ́gẹ́lẹ́gẹ́ foríṣà gbẹjọ omi ó ní àwọn babaláwo ló ṣe fẹ́ fún un ó ní àwọn babaláwo mo gbọ́ tó àwọn nílé alára àwọn babaláwo mo mọ̀ràn tó àwọn tọ̀nà òkè jérò àwọn babaláwo mẹ́mọ̀ kọ̀ọ̀kan àwọn tíjà ọwọ́ ọ̀rọ̀gún lè là ìjẹ́ wá wo rírú ẹbọ bí ṣe ń gbé ni kò pẹ́ kò jìnnà ẹ bá ní jẹ̀bútúre làbánilẹ́sẹ̀ ọ̀pẹ bí apá abẹ̀ yẹn ṣe lọ ń bẹ̀ nìyẹn tàbáyì nínú Ògbè Àtẹ̀ wọ́n ìṣàlàyé àwọn kọ̀ọ̀kan náà o tó ìjẹ́ nǹkan tó dáa tó wúlò fún yàn ẹni tó bá ti dógbè Àtẹ̀ kó ti mọ̀ pé ọlọ́lá ni ṣùgbọ́n ogun nǹkan tó burú nínú ayé náà ló wà ń bẹ̀ inú Ògbè Àtẹ̀ náà ti rí ìyanra tán ṣe assassin tán ti rí criminal tán ti rí gbogbo wọn bẹ́ẹ̀ lọ ó kọ́ wa wípé kéèyàn máa ṣòótọ́ kéèyàn dẹ̀ tún lè ran ọmọ nìkejì ẹ̀ lọ́wọ́ torí tí mẹ́mọ̀ kọ̀ọ̀kan tí ò bá ran àwọn ẹ̀gbọ́n ẹ̀ yẹn lọ́wọ́ àkàtà èṣù tán wà náà máa kú sí kò sẹ́ni tó fẹ́ wá Elédùmarè gun òní wá gbà wọ́n bẹ̀. ọ̀wọ́n ní méjì ń ṣàlàyé wípé ojú ìgbanigbá fi ń gbanyán ojú àwo làwo fi ń gbọbẹ̀ ojú àgèrè màyà gàgà ní fi ń gbayì lójúde Ìrẹ́mọ dáfọjọ́ Ọ̀rúnmìlà òkìtàn wọ́n pínre fún gbogbo ìgbà irúmọlẹ̀ wọ́n ní wọn ní pín ti bàbá ní irọ́ ni ó ní dandan ni kán pínre tòun fóun yìí torí hàn gbàkàtà lọ́wọ́ akitì ìyẹn gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ìyẹn bálùkèrè ṣèdúlẹ̀ tiẹ̀ ìyẹn gbàrán lọ́rùn ọ̀pẹ̀ kan gbé kọ́gì ìmínú gbó láéláé ẹ̀ làmúmọ̀ jẹun gbáre tèmi lọ́mí orí tẹ́yìn wọn nígbà lọ́wọ́ yín ifá wọn ṣàlàyé wípé bí ẹni pé wọ́n ṣọ̀tẹ̀ èèyàn ni tí wọ́n sọ wípé ní orí òótọ́ sí orí wa máa tó wà lọ́wọ́ bí ọ̀wọ́n ní méjì ṣe ṣàlàyé ń bẹ̀ nìyẹn ọ̀wọ́n ní méjì náà ló tó ń ṣàlàyé pé kéèyàn máa dúpẹ́ bàbá tó bí lọ́mọ ló ń ṣe agadangba òṣùmọ̀rì náà agadangba adífọ́ ọjọ́ kọ̀ọ̀kan ajígbowó alágbẹ̀dẹ àkọ́kọ́ ẹ̀bọ náà ní kó ṣe ajígbowó alágbẹ̀dẹ àkọ́kọ́ lélẹ́yìí wọ́n ní ìṣẹ́ ìyà ń jẹ́ náà ni bàbá ẹ̀ dẹ̀ ti kú ó ti pẹ́ alágbẹ̀dẹ náà ni bàbá ẹ̀ téèyàn bá dá fọ́ọ̀hún àsọ fún wípé nǹkan tó ń pọn lójú tó ń jaláyà pé nǹkan kékeré tí ò tó rí ẹ̀ kan ni tí fá ń ṣàlàyé ẹ̀ pé ó máa parẹ́ nú ayé ẹ̀ ó wá lọ bá àwọn babaláwo dá fọ́ọ̀hún ní méjì lodù tó balẹ̀ wọ́n ní kó dúpẹ́ bàbá òkú ọ̀run wọ́n ní bàbá òun ló máa padà ṣoore fún kò tiẹ̀ pẹ́ rárá ó wá rúbọ wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe fún ó wá lálàárí bàbá yẹn kì í ṣe pé kò í ṣe pé wá ba lójúkorojú ó máa lálàárí ni bàbá yẹn wọ́n á nawọ́ sí nǹkan kan fún lójú àlá yẹn ìgbà tájígbówó alágbẹ̀dẹ àkọ́kọ́ máa jí ó lọ bá àwọn babaláwo ẹ̀ wọ́n ní ìwà ajígbówó alágbẹ̀dẹ àkọ́kọ́ báwo ló ṣe ṣe ó ní bàbá òun lòun rí tó ń nawọ́ sí nǹkan kan ó ní ọlọ́fin ìgbà yẹn ọba ló ń pè ní ọlọ́fin ọba ló ń jẹ ọlọ́fin ìgbà yẹn ó ní ọlọ́fin dẹ̀ ti pè gbogbo àwọn àgbẹ̀dẹ ìlú wípé kí wọ́n rọ nǹkan tí òun ń rò kí wọ́n rọ́ báwo náà ṣe lè mọ̀ nǹkan tí ọba ń rò ó ní ẹni tó bá ti lè mọ̀ tó mọ̀ nǹkan tó ń rò tó dẹ̀ rọ̀ òun máa dá ilé àti ọ̀nà òun sí mẹ́ta òun máa kó apá kan fún bẹ̀ ajígbówó alágbẹ̀dẹ àkọ́kọ́ ti lọ bá àwọn babaláwo ẹ̀ wọ́n ní nǹkan tí bàbá ẹ̀ ń nawọ́ sí òun ní kó o lọ́rọ́ wọ́n ní kí bàbá ẹ̀ náwọ́ sí ó ní òṣùpá oṣù tó lé òun ní bàbá òun náwọ́ sí wọ́n ní kó lọ́rọ́
kó gbé kó lọ sí gbàgede Ọlọ́fin. Ajígbowó mà lọ́rọ̀ o. Wọ́n á ní ẹni tó dáfà kó dúpẹ́ ọjọ́ 16 sí ọjọ́ tó dáfà yẹn 60 days ọ̀hún pé ẹni tó rọ ọkọ́ ó rọ ọkọ́, wọ́n á ní kó dúró síbẹ̀ yẹn. Ẹni tó rọ àdá wọ́n á ní kó dúró síbẹ̀ yẹn. Ẹni tó rọ ilé, ẹni tó rọ gbogbo nǹkan bẹ́ẹ̀. Ó wá kan Ajígbowó alágbẹ̀dẹ àkọ́kọ́. Wọ́n ní ìwọ kí ló gbé dání tó rí bí eléyìí. Ó ní wípé òṣùpá lòún rọ. Ọlọ́fin wá ní kó dúró sápá abìkan bẹ̀ yẹn. Ó ní ṣé kìí ṣe pé tòun ti bàjẹ́ báyìí wípé gbogbo àwọn tí wọ́n sọ wípé kí wọ́n ṣe kinní pé wọ́n fi wọ́n sọ̀tọ̀ọ̀tọ̀ náà wá fòun sí. Báwo lòun ṣe fẹ́ ṣe? Ọlọ́fin ní kí gbogbo àwọn yẹn máa lọ gbọ́n wá lọ. Ó kù ònùkọ́ Ọlọ́fin wá ní báwo ló ṣe mọ̀ ọ̀kan tóun rò tó fi rọ́. Ajígbowó alágbẹ̀dẹ àkọ́kọ́ padà dọlọ́rọ̀, inú ẹ̀ ń dùn. Ifá yẹn fi yé wa wípé ká dúpẹ́ bàbá tó bí wa lọ́mọ. Ó fi yé wa wípé ká má ṣe gbọ́n ìpín wa rè sí bí ó ṣe wà, bóyá ó tẹ́ wa lọ́rùn ni àbí kò tẹ́ wa lọ́rùn. Torí èèyàn ìlè máa jayé ìrọ̀rùn kó ìjẹ́pá àwọn kan ìwà wájú o. Ọmọ tuntun wọn bá ń rúbọ 30 years sílẹ̀. Ifá yẹn wọ́n ní méjì fi yé wa wípé kì í ṣe gbogbo nǹkan tó pupa ló ń jóyàn lọ́wọ́. Àfi bẹ́ẹ̀ lè ṣàlàyé ẹ̀ débẹ̀. Agadẹ́gbò Òṣùmàrè àárín ibẹ̀ náà ti ń ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ o. So bẹ́ẹ̀ lọ, àdúrà wa máa gbà ẹ̀ ní ṣàṣetìrẹ. Ó ti wọ́ wá látọ̀dọ̀ àwọn bàbá wa náà sẹ́yìn tẹ́lẹ̀. Ṣùgbọ́n níbi tá ìdè tó ń bá ìfẹ́ kó ìjẹ́yọ̀ kan, ó ì máa rí bẹ́ẹ̀ o. Tó tiẹ̀ jẹ́ wípé díẹ̀díẹ̀ bá fẹ́ yàtọ̀, ẹyọ̀ kan ló padà máa ṣe nǹkan tán bá ti bá ń bí òun náà náà padà bá lọ́hùn. Ṣùgbọ́n odò ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa balẹ̀ tán bá fẹ́ dáfá. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹyọ̀ kan lá ní Ifá ń sọ tó ti jẹ́ wípé wọ́n ti sọ wípé òkè ìpọ́nrí kan làwọn ń bọ, ẹyọ̀ kan lá padà jẹ́. Bí Ọ̀rúnmìlà ṣe fi yé wa ń gbà yẹn ni ó ní wípé èdè Ẹ̀gbá ò jọ t'Ọ̀yọ́, Ọ̀yọ́ ò jọ t'Ẹ̀gbá. Dẹ́fọ̀jọ́ fún Ọ̀rúnmìlà òkè tán bàbá lọ rè kọ́ èdè kéde kárí ayé gbogbo. Bàbá kọ́ èdè ọ̀hún tán, ó dẹ̀ mọ̀ tó dẹ̀ jẹ́ wípé tó bá ẹyọ̀ kan náà nǹkan tó bá ti sọ ń bí òun làwọn tó ti kúrò láyé òun náà sọ ń bì kan. Èdè wọn láfẹ́ yàtọ̀ síra díẹ̀ ṣùgbọ́n wọ́n lè ṣe kó ìdí ẹyọ̀ kan o tó dẹ̀ máa ṣe é ṣe. Lágbára àwọn bàbá wa, lágbára Ifá Elédùmarè, ó máa ṣe é ṣe. Kí nìdí tó máa fi yàtọ̀ síra ni pé kì í ṣe ibìkan láti mọ̀ fún àwọn. Ìdí tó tún fi jẹ́ wípé ọ̀rọ̀ yẹn á tún yàtọ̀ síra díẹ̀díẹ̀. Ìgbà tó Ọ̀rúnmìlà ń gòkè lọ bàbá ẹ̀ là báwo la ṣe fẹ́ mọ̀ tílé ayé òfin ní dàrú. Bàbá ní wípé kí wọ́n mú àwọn kan bí eléyìí tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn fún wọn tó dẹ̀ ń tẹ̀. Àwọn kan wọ́n ti tẹ̀ tó jẹ́ pàwọ ẹran náà fi bo orí ẹ̀ tó ń gbé lọ. Àwọn kan wà tó jẹ́ wípé ìgbà tó Ọ̀rúnmìlà ti fẹ́ máa gòkè lọ nọ́ọ̀ṣẹ̀ sọ pé wọ́n wà kan tó fẹ́ máa fi bo ìjídẹ̀ ti fẹ́ lára ẹ̀ parẹ́. Ẹyọ̀ kan lọ̀rọ̀ Ifá Elédùmarè. Ẹyọ̀ kan náà ló yìí ń padà bọ̀. Ṣùgbọ́n àwọn tó ní ilé ayé, àwọn tó ń bọ̀ lẹ́yìn wa tó ń bá lè ẹyọ̀ kan ni. Àwọn bàbá àwọn yẹn wọ́n ṣe àwọn àníṣàṣìṣe, wọ́n ṣe àwọn mistake àṣìṣe díẹ̀. Ṣùgbọ́n tá a bá ìfẹ́ tutù, àìmáa tutù tó ìmáa dúró déédéé. Fún àpèjúwe, èèyàn dá Ọ̀sálógbè ń bí, Akífọ̀n fún bí yìí tó bá tún máa lọ wọnú ìwé mi àbí ó lọ bì kan tó bá tún fẹ́ tó ń sọ pé Ọ̀sálógbè ló ń dá ọ̀tọ̀ tó ní bọ́ tó ṣe máa kì í tó dẹ̀ jẹ́ wípé ẹyọ̀ kan ni wọ́n á gbé gbọ̀nà obìnrin ilé ibì kan náà lóye padà ń bọ̀ o tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹyọ̀ kan ni Ifá ká padà ká fi ṣe ẹyọ̀ kan òun máa ṣe é ṣe. Ẹ̀yọ́ á gbọ́ èdè Ẹ̀gbá, Ẹ̀gbá á gbọ́ èdè Èkìtì. Ẹyọ̀ kan ni Ifá bó ṣe rí nìyẹn. Ìkànlélẹ̀ báyìí èèyàn dá Èjìogbè fún àpèjúwe. Èèyàn dá Èjìogbè Ifá tó gùn táwọn èèyàn mọ̀ dáadáa ni. Ní apá abìkan tó ń bá fẹ́ bẹ̀rẹ̀ Èjìogbè wọ́n á sọ wípé
Ọ̀rúnmìlà ìhùdí èmi náà mi ìhùdí náà sí tayẹ́ ìhùdí náà ṣólógbòrò ikò lóhun kòkó bá ta múdìtẹ́ rí àtùdí láti mú wá ẹni yẹn wọ́n ṣàlàyé fún pé kó mọ̀ ọ̀rọ̀ tẹ̀ láti bẹ̀rẹ̀ tí wọ́n bá tún fẹ́ kí ìdìsẹ́ mú orúgbó èjì ogbòn ń bò míì a ti sọ̀rọ̀ kọ́lẹ̀ kan yẹn èjì ogbòn ló ṣàlàyé pé olóòótọ́ òpógún ṣèkàṣèkà wọ́n pọ̀ wọ́n jọ ẹgbàágbèjọ lọ ṣe mọ̀ pé ó ti yàtọ̀ sí díẹ̀ ń bibẹ̀ yẹn tó dẹ̀ jẹ́ pé tó bá máa tún kì í jálẹ̀ náà ń bẹ̀ kó múra sí ọ̀rọ̀ ara ẹ̀ kó mú láti di ló tún máa parí ẹ̀ o ìyẹn ní èjì ogbè bẹ́ẹ̀ lọ ká fẹ́ kejì ogbòn ń bibẹ̀ kó múra sí ọ̀rọ̀ kejì iye Ọ̀rúnmìlà ìṣákániwá olórúkọ à ń pè fá ọ̀run àbẹ̀sẹ̀ níṣẹ́ láwùrọ̀ èbè dáhùn Ọ̀rúnmìlà òkè tí wọ́n bá lọ rè ìjòyè bá níṣẹ́ ire gbogbo téèyàn bá ti ń tọrọ ó nù máa ṣe tó dẹ̀ máa ṣe tó ń bá ìwò lápapọ̀ ibì ṣe mọ̀ ó ti yàtọ̀ síra bẹ́ẹ̀ yẹn èjì ogbòn lóye tó bá lè òró tẹ́sù kẹlẹ̀bẹ́ bá lè mú kété ara yírùkù dábọ̀ ọjọ́ ọ̀kọ̀ọ̀kanlélúgba kọrú mọ́lẹ̀ abọ́ ọ̀kọ̀ọ̀kan Ọ̀rúnmìlà òkìtàn bàbá ni ọya amáyànnà ọmọlúfẹ̀ ṣáyà níbẹ̀ ọ̀hún ibi jẹ́ odù ìfáà kan ni òṣẹ́ bọ̀ ó ti yàtọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ ẹyọ kan náà ń sọ o èjì ogbè bó ṣe rí nìyẹn ń bẹ̀ tán bá wá sí ìbà ẹ̀wọ̀n àkì bẹ́ẹ̀ tán bá lọ bòmí irú ẹsẹ̀ méjì tá a mú yẹn ó lè jẹ́ pẹ́sẹ̀ kan náà máa kì fún bí kó lọ bòmí ẹsẹ̀ míì tá a tún pè yẹn náà tún padà tún kì fún bẹ̀ ṣé mọ̀ ká máa wò pé kí làwọn bàbá ò la babaláwo yìí ṣe ń ṣe tó jẹ́ pé ọ̀tọ̀ nìkan tó ń sọ fún un bí ọ̀tọ̀ nìkan tó ń sọ fún un bẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ẹyọ kan iná ọ̀ṣẹ̀ ni tí ò pé méjì fún àpèjúwe èèyàn dá èjì ogbè ó dá ọ̀yẹ̀kú méjì èjì ogbè lápá abẹ yẹn ti lọ bẹ́ẹ̀ yẹn èèyàn dá ọ̀yẹ̀kú méjì ó ní ìwọ òye mi òye dábọ̀jọ́ kọ̀ọ̀kan ọ̀yẹ̀kú méjì bẹ́ẹ̀ lọ ní Ifá ní bàbá yẹkuyẹku Ifá ni ó yẹkú nù lórí awo tí àwọn ọkọ̀ tó bá fẹ́ kì í wọ́n wá ń ṣàlàyé wípé ọ̀yẹ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lílà ibọ̀ ọ̀yẹ̀kú méjì ni o àṣebó ojúmọ́ ló mọ́ adífáfá gogo abọ́ ọkọ̀ fọpa àwọn méjèèjì ń jẹ̀jàdọ̀ àgbà agogo náà máa pọ̀ pàápàá náà máa pa gogo wọn ní kọ́ rúbọ agogo nìkan lè rúbọ kàkàká ogo kó ọ̀pá ló kú ọ̀yẹ̀kú méjì nìyẹn o táwọn kan bá fẹ́ wá ní ìran ọ̀pẹ̀lẹ́ yóò tó ń dakù délẹ̀ adífá fún pẹrẹgẹdẹ tí ṣe yèyé ojúmọ́ gbogbo àwọn ẹsẹ̀ fáwọn yẹn ìkan ẹyọkan làwọn yẹn ni a ní ṣàṣìṣe téèyàn bá wá sọ́dọ̀ ẹ tó yẹ kó o kífá fún tó kó mọ̀ pé òótọ́ ni fá mẹ́wàá wọn àánú ẹ ó lè jẹ́ pé ẹyọkan ṣoṣo ló máa sọ fún bẹ̀ á nítorí owó kó ṣe gbá kó ṣàwo ó tán tó bá lọ bòmí eléyìí tó ṣẹ́kù sínú tí ò sọ yẹn ìmí tó ṣẹ́kù sínú yẹn náà padà máa tún sọ fún bòmí o tó dẹ̀ jẹ́ wípé ká ní pọ́ sọ tó tún lọ bòmí yẹn tán tún sọ àmọ̀ pé òótọ́ ẹyọkan ni ṣùgbọ́n wọ́n á ṣẹ́kù sínú nǹkan táwọn bàbá wa tí àwọn fi gbá àwọn kọ̀ọ̀kan náà gbà yẹn lọ nìyẹn tó jẹ́ pé ó ṣẹ̀ ní bọ́ ṣiṣẹ́ ń gbà padà ọ̀yẹ̀kú méjìlá wá bì kan awúrúkú ni mọ̀dàgbà òjòkú ní mọ̀ọ́rú ìyànà yípa yèyé kú lọ́jọ́ òjìgbò mẹ́kàn ọmọ akára méjì ikú gbọ́ fọn bí agáte ọmúròrò múṣọ̀ jáde níbẹ̀ yẹn ó yẹ kúnnù náà níbẹ̀ o ibẹ̀ náà ti wí òkùtù ayẹ̀rẹ́ ukúyẹ̀ lórí wọn fún ikú ní oúnjẹ tí òun jẹ ṣèbá àwọn babaláwo ló ṣe bẹ́ẹ̀ náà ń gbẹ̀ nígbà yẹn ìgbà kan wà nínú ilé ayé tó jẹ́ pé ìgbà èèyàn ló wà nílé ayé tí wọn ò kú tí wọn ò dẹ̀ dàgbà báwo náà ṣe ṣe nígbà yẹn wọn ò kú wọn ò dàgbà sí wọn ò ka ọjọ́ bàbá wa wò pé àwọn ọmọ náà lọ́jọ́ wọn nílé ayé báwo náà ṣe lè ṣe ó fẹ́ kó máa pọ̀ sí ó lọ bá Elédùmarè nígbà yẹn wọ́n lọ máa bá Elédùmarè ni ó nù fẹ́ kó máa pọ̀ sí Elédùmarè ní kó lọ ní ìgbà ẹráyé kó ní ìgbà eku kó ní ìgbà ẹja ìgbà òkúta bẹ́ẹ̀ 200 ìgbà tó máa ṣe bẹ́ẹ̀ tán tó kó wọn lọ sókè òun pẹ̀lú nǹkan tí nǹkan burúkú fi pọ̀ ní ayé báyìí tó kó wọn lọ sọ́dọ̀ Elédùmarè tó wọ́n á bọ̀ nílé ayé bọ́n ṣe délé ó ti sọ wọ́n Elédùmarè ti bá sọ wọ́n dèèyàn tó máa padà sílé ayé òkúta ilé tó ń sọ dèèyàn ó ń wùwọ́ ọmọ òkúta bíi kó mú òkúta kó jù sórí òrùlé kó ṣe gbá irú ọ̀fọ́n ẹmọ kan tó ń pè lọ́fọ́n olóńgbò tí wọ́n sọ di ráyé tó kó wá sórí ilà padà sólè ara ọmọ Ọ̀rúnmìlà ara òní bẹ́ẹ̀ lọ ìgbà yẹn wọn ka ọjọ́ 2000 àkínní kan lélẹ̀ ọjọ́ kan lélẹ̀ irọ́ wọn ká nígbà yẹn o tó dẹ̀ jẹ́ pé àwọn baba ńlá wa ti wà tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń ṣe ayé wọn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú ìrọ̀rùn ni nígbà yẹn
kó tó di pé àwọn kan dé kán ṣètò wá máa ka ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta tá a fi dé ọdún tá a wà yìí bó ṣe rí nìyẹn.